Ẹ̀gbọ́n Pablo. Àáfà ọba kí ló ṣẹlẹ̀? Ẹ̀gbọ́n mi gan ni kí wọ́n á sọ fún yín nà. Ìmọ̀ bẹ́ẹ̀ yẹn ṣe. Kí ló ṣẹlẹ̀ kò yé mi. Ẹ̀gbọ́n ẹ wò àwọn kìíní yẹn ẹ̀rẹ̀ máa pariwo Grace kí you there. Tẹ̀tẹ̀tẹ̀tẹ̀ ó gbọ́dọ̀ ń gbé kalẹ̀ yẹn làbí gbá àwà ló ṣẹlẹ̀ sí àwa gbé méjì wáyé ni ló ṣẹlẹ̀. Ìwọ ló kọ́ sí kí ní ìmọ̀ náà tó bá kọ́ tó mọ̀ ó get àwa kọ́ṣẹ́mọṣẹ́ ni ò mọ̀ wẹ̀. Ẹ̀gbọ́n ọgbẹ́ni wá sọ fún mi ní parí sí àárọ̀ mi o. Lójú mo gbọ́ yìí fake life láì sí kankan. Kí ni mi ti parí sí àárọ̀ mi o. Ẹ̀rọ ya àtàṣọ àti fóònù tí mo rà fẹ́ kó bá mi drop ẹ̀ kó tó lọ bá mi kọ́nfìtì ìpara dísí àárọ̀ ẹ̀ para síbẹ̀. Ìlànà fóònù ṣe wà fún mi àbí kò sí wàhálà mo ti mọ̀ náà olóore sọ́sẹ̀sì ni.